alápàǹdẹ̀dẹ̀ ló fò sókè owó òrírí ayé lọ sàkún dúráfókìtì bàbá èyí tí sọmọ ìyòlúgbó òkìtì bàbá wàdí àwòsòrò lé wa àwòsòrò lé wa o òkìtì bàbá wàdí àwòsòrò lé wa o òkìtì bàbá wàdí àwòsòrò lé wa. Àwa ò dáṣe àwa ò láṣe àṣòwò tí bàbá wa ò ṣe rí olúwa yé bà òjùbọ̀nà ayé bà ìbà yáǹdí àgbánimọ̀lẹ̀ lápò ìbẹ̀yìn akọmọ fatewétewé ìbẹ̀yìn àfòǹtẹ̀lẹ̀ hàn ní ẹ̀móríbà ríbá moríbà dàgbòrò ẹbọra ńlá fún ẹgẹ ọba di méjì àgbẹ̀gẹ̀dẹ̀ àwọn ẹ̀móríbà ṣùgbọ́n moríbà àṣàngò tó níṣẹ́ rẹ́ ẹ̀móríbà ọkùnrin moríbà olóbìnrin olúwayé ìbáyé o ìbà àràbà nífẹ̀ẹ́ ọba Mọríwo ìbà àgbọ̀ngbọ̀n ọba ńlẹ̀ Ifá ìbà tẹ̀dímọ́lẹ̀ àwòdè ìlàrẹ́ moríbà ọlọ́kùnrin moríbà olóbìnrin ìbẹ̀yìn tó láyé mo sì bà lọ́dọ̀ yín o ìyẹn ìyá mi alágògó èṣù ìbẹ̀ èṣù láàlú ògiri òkú ẹbọra tí ń jẹ́ látọ̀ ọ̀pá ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ìṣẹ̀ṣẹ̀ TV ní orí YouTube ní Instagram ní Facebook ojú tẹ kúkú fi ń wò ojú yóò ní fọ́ etí tẹ fi ń gbọ́ etí yóò ní di ní sọkún gbẹ̀yìn ayọ̀ tó fòtàrùn kọ́ mọ́ gbẹ̀gbẹ̀ wò yìí kí towó tọmọ kó yá lékè sí gbogbo wa kára lé kó para oko kára oko kó pe ara lé ẹ sọ fún wípé àkùkọ ìṣẹ̀ṣẹ̀ TV ó tún ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀kọ́ báyìí ẹ jẹ́ kí gbogbo wa ká jókòó ká wá nǹkan fìdílé ká fìdílé nǹkan ká lè jọ gbádùn ara wa nígbà àgbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín lónìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ tó dàbẹ̀ ni pé ó wúlò fún àtọkùnrin àtobìnrin àtọmọdélé àtàgbàlagbà ní tí ó gbowó ṣe kí ni tá mọ̀ rí múlò tá mọ̀ fi ṣe òdiwọ̀n ayé wa Eríwo Yà àbí Ọmọ Eríwo. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan kan máa ń sọ pé wọ́n kàn ní ká dá Eríwo àwọn kan sọ Ọmọ Eríwo tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn dàbẹ̀ ni pé kó mọ̀ túmọ̀ rẹ̀ yóò níyì ẹ mọ̀ kí ni ó bí Mọríwo gan kí ni ìtumọ̀ Eríwo gan kí ni pàtàkì tó ló wà níbi ká dá Eríwo gan. Àwọn bàbá wa ṣáájú náà ní àkọ́kọ́ wọ́n ní okùn ní gbùngbùngbùn kọ́ mọ́ níbi tí a ti fà wá. Èdè Mọríwo àbí Eríwo ó jẹ́ èdè àdìtú tó jẹ́ wípé ẹni tó mú kọ̀ǹgọ́ọ̀lù lọ́wọ́ òun nìkan ló lè sọ èdè tí àyàn ń fọ̀ àbí nǹkan tí ìlú dàbẹ̀ ni pé ìlú wí wọ́n ní tá a bá là kì í yéèyàn. Eríwo Mọríwo ọ̀rọ̀ yìí ti pẹ́ débi wípé ẹnìkan kan ò lè sọ pé ìjọba ẹ̀ lọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ níwọ̀n bàgbà táàrẹ ni tó lè sọ pé ìjọba ẹ̀ ni ti tó jẹ́ ìjọmọnìyàn àwọn èèyàn gangan ìjọba ẹ̀ báyìí ni wọ́n dàbẹ̀ ni pé wọ́n dé orílẹ̀ ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn àwọn bàbá wa wọ́n ní ìlànà wọ́n ní gbèdéke wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà jọ́sìn fún Elédùmarè ọba adẹ́dà ọba tó dá wọn sílé ayé kì í ṣe pé ńgbà tí wọ́n kó ẹ̀sìn àtọ̀húnrìnwá dé ìlú aṣọ pé ló ṣí àwọn bàbá wa lójú tó jẹ́ kí wọ́n mọ bó láti sin ẹlẹ́dà bó láti sin Elédùmarè kò rí bẹ́ẹ̀ o àwọn bàbá wa gangan ti ní ọ̀nà tí wọ́n gbà sin ẹlẹ́dà wọn láti má dènà pẹnu káge pépèpé bí àwọn bàbá àsọ̀nà. Eríwo àbí Mọríwo ó jẹ́ èdè tí àwọn bàbá wa máa ń sọ nígbà tí wọ́n bá wà ní àjọ awo. Ẹ rí pé Eríwo Yorùbá ni tí wọ́n pè ní ìpàrójẹ ká gé àwọn ìró àwọn álífábẹ́ẹ̀tì kan kù kí ọ̀rọ̀ wa kó lè bá dàbẹ́ ni pé kó lè bá yá pè. Nígbà tí bàbá bá wà ní àjọ awo ní àkójọpọ̀ àwọn awo àwọn tó jẹ́ wípé èdè wọn jọ yéra wọn ọ̀rọ̀ wọn tán bá ń sọ tó jọ yéra wọn torí pé Yorùbá ní nǹkan kan tá à ń pè ní ẹ̀nà àbí àkànlò èdè tó jẹ́ wípé àkànlò èdè àbí ẹ̀nà yìí ìwọ tó bá bá wọn jọ dọ́gba tí etí aṣọ yóò bá jọ dọ́gba ìwọ tó bá dàbẹ́ ni pé kí ọ̀rọ̀ yín kó jọ wọ̀ tẹ́ ẹ̀ bá jọ sí ní sàwáwù kan náà ní tí wọ́n bá ń sọ yóò dàbẹ́ ni pé yóò ṣòro jẹ́ láti dàbẹ́ ni pé kó yí ọ àwọn ọ̀rọ̀ yìí là ń pè ní ẹ̀nà àbí àkànlò èdè. Nígbà tí bàbá bá wà ní àjọ awo tí wọ́n wà lọ́dọ̀ àwọn tí wọ́n dàbẹ́ ni pé wọ́n jọ sábà papọ̀ àwọn tí wọ́n jọ jẹ lérewé àwọn tán jọ sùn lórí mọ̀ àwọn tán jọ dágbádélẹ̀ tán jọ sọ̀rọ̀ papọ̀ tán bá jọ wà papọ̀ wọ́n ní àwọn èdè tó jẹ́ èdè àdìtú kan tó jẹ́ pé wọ́n máa sọ láàrin àwọn tó jẹ́ wípé ẹni tó bá jẹ́ ọ̀gbẹ̀rì tipátipá ni yóò fi gbọ́rọ̀ yìí yé àfi tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ dàbẹ́ ni pé wọ́n bá ṣe kí ni wọ́n bá tú palẹ̀ fún. Ara wọn ni tá à ń pè ní Eríwo ó wà àbí Mọríwo bẹ̀ ni ó wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé kò sí bí a ṣe sọ̀rọ̀ Mọríwo àbí Eríwo tí a ní sọ tá a fi ní tó dàbẹ́ ni pé ó jẹ́ awo tá a fi sẹ́yìn.
àwọn bàbá wa máa ń dá eríwo àbí ká sọ pé ìtumọ̀ eríwo ni pé ká jẹ́ kí ẹni tí ń sọ̀rọ̀ kó dákẹ́, kí kẹ́kẹ́ pamọ́ àti òró lẹ́nu, kí àlàáfíà, kí àgbò ó yà. Ṣé mọ̀ wípé wọ́n ní etí ògbéjì, tí ọba bá ń sọ̀rọ̀ ẹnìkan ò gbọ́dọ̀ gbìn, bí ajé bá ń fọ̀n ẹ̀yà adákẹ́, tí ifá bá ń fọ̀n ẹ̀yà adákẹ́, atótó arére. Ṣùgbọ́n Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ wípé àpọ́nlé wọ́n dàbẹ̀ ni pé wọ́n fi ọwọ́ tó nípọn wọ́n fi mú. Tí èèyàn kan bá sọ pé tí òjò bá rọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹyẹ ò gbọ́dọ̀ ké mọ́, kẹ́yẹkẹ́yẹ ọmọ kì mọ́, kẹ́yẹ gbogbo yín ọyá adákẹ́kẹ́ ọ̀pá má ti òròyìn lẹ́nu. Èdè àárín ní èyí nínú rí pé èyí fẹ́ jẹ́ èdè àbùkù pé kí lẹ dé tẹ́ sọ pé kí gbogbo wọn dákẹ́. Ìní wọ́n ṣe wò ó, wọ́n ṣe jókòó wò pé ó dá o. Èdè wo, ọ̀rọ̀ wo ni gbogbo wa dàbẹ̀ ni wípé a fẹ́ lò tí ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yìí yóò wà ní ìbámu pẹ̀lú wípé kí gbogbo wa, kí gbogbo ó jọ wà ní ìṣọ̀kan. Wọ́n á wò pé Eríwo, Mọríwo, bàbá ti dá Eríwo Yà, Ọmọ Eríwo Yà, pé Eríwo tá bá fẹ́ wò ní ìtumọ̀ kíkún, Eríwo ó túmọ̀ sí àwọn òrìṣà wa, ó túmọ̀ sí àwọn alálẹ̀ wa, ó túmọ̀ sí àwọn irúnmọlẹ̀ wa. Tá bá gbọ́ wípé níbi tí a ti ń ṣe àjọyọ̀, ibi tí a ti ń ṣe ìjọsìn, ibi tí a ti ń gba ọ̀sẹ̀, àwọn ibi tí a ti ń ṣe àjọ, àwọn ibi tí a ti ń dá Eríwo náà lélẹ́yìí. Ibi tí èèyàn 2, 3, 4 bá wà, èèyàn ẹyọ̀kan ò lè mọ déríwo fún ara rẹ̀. Àwa wò pé kì ibi tí a gbé ń ṣe àjọṣe, tá a gbé ń ṣe àjọyọ̀, tá a gbé ń ṣe àjọ, kí ni ọ̀rọ̀ tá a fẹ́ mọ sọ ńbẹ̀ tí ó mú ẹni tí ń jẹun, ẹni tí ń rojọ́, ẹni tí ń ṣe nǹkan míì, kí ni ó mú dàbẹ́ ni pé kí wọ́n pọkàn pọ̀ síbi tí àdàbẹ́ ni pé à ń ṣe. Ibi tá a gbé ń ṣe súre, etí ògbéjì, àwọn onítùkọ̀ ọlọ́run, àwọn irúnmọlẹ̀ tá a fẹ́ pè kí wọ́n rọ̀, kí wọ́n á mú ìre wa lọ sí àjùlé ọ̀run. Èyí tí wọ́n bá gbọ́ lẹ́nu wa, ọ̀rọ̀ tí wọ́n bá lẹ́nu wa náà ni wọ́n dàbẹ̀ ni wípé wọ́n ó fi òǹtẹ̀ lù. Àwọn bàbá wa sọ wípé Eríwo Yà o, Ọmọ Eríwo Yà o. A sọ pé àyàgbó, àyàtọ̀, Ọmọ Eríwo ọ̀sìn pé àyàgbó ọ̀dà àti jẹ́ kí Eríwo yà àti dákẹ́ kí a sì máa gbó. Àti dákẹ́ ká sì máa tọ́, kí Ọmọ Eríwo ọ̀sìn ká sì máa péjú pésẹ̀ síbi nǹkan tó dàbẹ́ ni pé ó jẹ́ nǹkan dáadáa. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ yìí ò lè bá dàbẹ́ ni pé kó lè bá ṣe yé wa, ẹ rí i pé mo sọ̀rọ̀ nípa wípé kò sí bá ṣe sọ̀rọ̀ nípa Eríwo Yà tí a ní sọ̀rọ̀ nípa àwọn alálẹ̀ wa. Òrìṣà tó dàbí ni pé ó wà ní àkóso àwọn alálẹ̀ wa náà ní tá à ń pè ní egúngún. Torí pé tí oníṣàngó bá kú, ó ti di alálẹ̀ nu. Tá bá fẹ́ pè bọ, ipasẹ̀ eégún náà la ṣe pè bọ. Tí oní Ògún bá kú, ó ti di alálẹ̀ nu. Ipasẹ̀ eégún náà ni wọ́n ṣe dàbí ni pé wọ́n ṣe pè bọ. Wọ́n ní ẹ lọ tọ́jú eégún bàbá yín, ẹ lọ tọ́jú eégún ìyá yín. Kí ni eégún bàbá, kí ni eégún ìyá? Àwọn tán ti kú náà ni. Ló fi jẹ́ pé kò sí ìdílé kankan tí ó dàbí ni pé ó sọ pé òun ò ní léégún. A fi eégún rẹpísẹ́ǹtì, a fi ṣe òdiwọ̀n tó dàbí ni pé àwọn tí wọ́n ti lọ. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló fi jẹ́ wípé àwọn eléégún wọ́n máa ń sábà lo Mọríwo dáadáa. Nígbà tí àwọn bàbá wa wá jókòó tí wọ́n jọ wò pé ọ̀dà èdè wo ló jẹ́ èdè tí gbogbo wa lè fi mọ̀ ṣọ̀kan, tó jẹ́ pé gbogbo forí ìkòkò sọ́ọ́dún tí gbogbo fi dàbẹ́ ni pé ká panu pọ̀ kí ohun ó wà ní ohun ṣọ̀kan. Wọ́n á wò pé ẹni tó jẹ́ léégún nu wa tó bá kú yóò padà di eégún náà ni wọ́n máa bọ́ ni. Ẹni tó jó nífá, àwọn babaláwo tán bá kú, àwọn ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà, àwọn náà padà di eégún náà ni. Bẹ́ẹ̀ làwọn ọlọ́ṣun, bẹ́ẹ̀ làwọn ọlọ́ya, bẹ́ẹ̀ làwọn ọlọ́bàtálá. A jẹ́ pé eégún yìí gangan ló jẹ́ tó dàbí ni pé ó kó gbogbo àpapọ̀. Kí ló dé tá wá ọ̀rọ̀ kan nínú èdè eégún tí gbogbo wo fi kí ni tá máa lò tí ó mú wa dàbí ni pé ká wà ní ìṣọ̀kan. Wọ́n wò pé èdè ó wá láwọn eégún máa sọ. Wọ́n wò pé Mọríwo, tán bá ní Mọríwo túwo léwo. Àwọn ọmọlẹ́yìn eégún sọ pé ìwo, tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn eégún o, ẹ fetí balẹ̀ o, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ kọkàn papọ̀, àwọn alálẹ̀ wa fẹ́ rọ̀ dé. Táwọn alálẹ̀ wa bá ti rọ̀ dé o, ẹni tó ju ọmọ ń pọ́n kó béèrè ọmọ o, ẹni tó fẹ́ kọ́lé kó béèrè lé, ẹni tó fẹ́ rẹṣin kó béèrè ẹṣin. Ṣùgbọ́n sẹ́ni tí bá ń rojọ́,
ṣé táwọn alálẹ̀ bá rọ̀dé ń gbò ṣe pé àwọn alálẹ̀ wa a lè fojú rí wọn mọ́ a yá wọn nípasẹ̀ àwòrán eégún ìsìn eégún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n níbi àjọ àbí awo eégún tó bá ti dá Mọríwo gbogbo téèyàn bá rí kó máa ṣe lọ́wọ́ ó ń jẹun lọ́wọ́ ni ó ń sùn lọ́wọ́ ni ó ń tòògbé lọ́wọ́ ni ó mumi lọ́wọ́ ni gbogbo tó bá ń ṣe yóò fi lẹ̀ làwọn ìyókù náà ṣe wá wò pé lájọ awo bóyá káwọn náà mọ ya èdè yìí lò ń gbòsè pé náà ni tó dàbí ni pé kó wa papọ̀ ní wọ́n á wò pé tọ̀ kí Eríwo Yà ẹ̀yin alálẹ̀ wa ẹ yà wá o àwọn ọmọ yín à ń béèrè fún àánú ọmọ Eríwo ẹ yà wá o àwa tá a jẹ́ ọmọ lẹ́yìn yín à ń pè ẹ̀yin alálẹ̀ wa ẹ gbìyànjú kẹ́ ẹ yà wá kí ọ̀rọ̀ yìí ò lè bá dàbẹ́ ni pé kó lè bá a ṣe ní ìtumọ̀ Ifá sọ fún wa Ifá ní ẹ̀bù ẹ̀ dúrà fún pẹ́pẹ́yẹ ń sawórò di ọ̀jẹ́ jẹ́ ike ń dá lórí egungun bàtà wọn lẹ́sẹ̀ òsì a fi àtàbẹ̀yìn ọ̀tẹ̀yìn mọ́ gbogbo ọmọ Eríwo ní tu lérè wo gbogbo ọmọ Eríwo ní ojú Ifá yìí pẹ́pẹ́yẹ ó ń ṣe awo egúngún nígbà tí ò máa awo egúngún ṣe kò gbàṣẹ lọ́dọ̀ ẹnì kankan àwọn eléégún yòókù wa kóra wọn jọ pé eléyìí tí ń ṣe àsáwọ̀ láàrin wa tí ìṣe eléégún yìí awọ padà yá mọ́ lọ́wọ́ nígbà tí awọ sì padà yá mọ́ pẹ́pẹ́yẹ lọ́wọ́ lóòótọ́ ó tẹsọ nígbà tó ti aṣọ yá mọ́ lórí bàtà tó fi sẹ́sẹ̀ bàtà ò tó lẹ́sẹ̀ mọ́ wọ́n rí ojú rẹ̀ wọ́n rẹ́sẹ̀ rẹ̀ gbogbo àwọn ọmọ egúngún yòókù wa pé àbẹ́ẹ̀ rí nǹkan ike já lórí eékún bàtà wọn lẹ́sẹ̀ òsì ó fi àtàbẹ̀yìn òtẹ́yìn mọ́ gbogbo àwọn ọmọ Mọríwo egúngún yòókù wa pé Mọríwo tún wọlé wo pé gbogbo wa ẹja ẹ̀rí tó túmọ̀ sí pé èdè Mọríwo àbí Eríwo àyálò èdè láti inú awo eégún ni tó dẹ̀ jẹ́ wípé àwọn tó dàbẹ̀ ni pé ó jẹ́ ẹlẹ́sìn yòókù àwọn ẹlẹ́sìn òrìṣà yòókù náà wà wò pé tọ̀ gbogbo wa tí ó gbọ́ bá dàbẹ̀ ni pé tí a bá kú tán gbogbo ó dàbẹ̀ ni wípé a ó padà dé síkíni àánú ó padà di eégún ni mo ní tá a bá kú láàdèrè èèyàn dàbẹ̀ ni pé kó sùn ọ̀ láàyè lójú bí Eríwo bó ṣe rí so èdè yìí dàbẹ̀ ni pé ó ṣe pàtàkì gan so láti dàbẹ̀ ni pé ká tó lè fìdí ẹ̀ múlẹ̀ fún wa tí wọ́n bá dàbẹ̀ ni pé wọ́n bá ń kọrin orin Ifá tó sọ pé ẹni rere là ń wá o ènìyàn rere là ń pè Elédùmarè bá wa ṣe o ẹni rere là ń wá o Elédùmarè ó dọwọ́ rẹ̀ kó gbọ́ máa wo kó gbàyàwó kó gba pẹ̀tẹ̀ bí kó gba kápò ẹ má jẹ́ k'Eríwo ọ̀sìn ó kúráyé o ẹni rere là ń wá o tó túmọ̀ sí pé Mọríwo àwọn alálẹ̀ wa gangan àwọn ni Mọríwo so ọmọ Eríwo àwọn ọmọlẹ́yìn àwọn òrìṣà àwọn ọmọlẹ́yìn irúnmọlẹ̀ yìí gangan ló dàbẹ̀ ni wípé à ń pè ní àwọn gangan ló dàbẹ̀ ni pé à ń pè ní Mọríwo àwọn gangan ló dàbẹ̀ ni wípé à ń tọ́ka sí gẹ́gẹ́ bí n tá à ń pè ní ọmọ Eríwo. ní paríparí Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé Eríwo Yà ní gbogbo ibi tí wọ́n bá ti dá Eríwo Yà gbogbo nǹkan téèyàn bá rí kéèyàn máa ṣe èèyàn gbọ́dọ̀ fi àdàgbà rẹ̀ èèyàn gbọ́dọ̀ fi rọ̀ ni o nítorí pé ohun èèyàn náà lohun àwọn alálẹ̀ wa Eríwo Yà jẹ́ èdè tá à ń sọ láti dàbẹ̀ ní gbé ká fi pe àwọn alálẹ̀ wa kí wọ́n rọ̀ wá a kú ti mọ̀ pé a lè dá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè dá nǹkan wa ṣe àwọn alálẹ̀ wa náà ni ó dàbẹ̀ ní pé kí wọ́n bá wa ṣe Ọ̀rúnmìlà gangan bàbá kẹyọ̀ bàbá mi wọ́n fi ọwọ́ tó tóbi wọ́n fi mú Eríwo Yà wọ́n mọ̀ wípé Eríwo Yà jẹ́ èdè kan tó jẹ́ wípé kì í ṣe èdè téèyàn kan lè sọ téèyàn wà fojú tẹ́ńbẹ́lú rẹ̀ àbí tá a bá wọnú odù mímọ́ fa òfun lọ́tún ọ̀bàrà lọ́wọ́ sí òfun bàlà wọ́n ní agbọ́n ní tomọ tí ẹ̀ fó yí yèrèpè ní tomọ tí ẹ̀ fẹ́ èsùn dàgbà òkè gàǹgà ní tirẹ̀ nílé ìgbẹ́ tí ilé ọlọ́yẹ́ adífá fún Ọ̀rúnmìlà abóde Eríwo Yà yé lékú lọ ìjọ Ọ̀rúnmìlà ló dé Eríwo Yà bàbá fi lékú lọ Ọ̀rúnmìlà ló dé Eríwo Yà bàbá fi lárùn lọ tẹ́ bá ti wo nǹkan tí fàyè sọ fún wa Ọ̀rúnmìlà ti jẹ́ ká mọ̀ wípé òun gangan Eríwo Yà jẹ́ èdè tó jẹ́ kí òun sọ òun fi lé ikú òun fi lé àrùn nítorí pé àwọn alálẹ̀ wa wọ́n mọ́ sẹ́rù gba gbogbo ajogun bí ni ló fi jẹ́ pé ibi wọn bá ti fẹ́ ṣe ìsúre wọ́n kọ́kọ́ dá Eríwo Yà gbogbo tó jẹ́ ẹ̀mí òkùnkùn tó wà ní agbègbè ibi tí wọ́n ti fẹ́ ṣe ìsúre yìí tí wọ́n bá ti lè gbé Eríwo Yà wọ́n ti mọ̀ pé òkùnkùn làwọn àwọn alálẹ̀ wa ìmọ́lẹ̀ ni wọ́n tí wọ́n bá ti lè gbé Eríwo Yà báyìí
kíá ní kẹ́kẹ́ ọ̀pá má ti rò wọ́n lẹ́nu, kíá ni náà wọlé tó kùnkùn sì paradà, tó túmọ̀ sí wípé Eríwo Yà kì í ṣe èdè tó jẹ́ wípé èdè àbùkù, kì í ṣe èdè àlùfàǹsá, èdè tó jẹ́ wípé gbogbo ibikíbi tá a bá ti gbọ́ tí wọ́n bá ti dá Eríwo Yà kí gbogbo wa ó ṣe kí ni, gbogbo wa ó sì fèsì sí, ká mọ̀ yà ká mọ̀ gbó, ká mọ̀ yà ká mọ̀ tọ́, ká mọ̀ yà ká mọ̀ ní gbogbo. Mo gbà á nísùúrù wípé gbogbo wa pátápátá wípé lọ́mọ awo wa ó mọ̀ pé ọmọ awo ò ní pẹ̀dín. Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ, ogbó atọ́ àsúre ìwòrìwò fún.